Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, military officer. Ní Lieutenant mo dúpẹ́ comfort ọmọlágunjù gbéra nílẹ̀ kó dìde. Ọjọ́ tá à ń retí ọ̀hún ló dé. Àkókò tá à ń retí ọ̀hún mọ̀ ló kanlẹ̀kùn gbéra nílẹ̀ kó dìde kó máa jẹ́ mi. Èní lọ́jọ́ tá a bí ọ sílé ayé. Èní lọ́jọ́ títa ríro fún màmá tó bí ọlọ́mọ. Títẹrú tọmọ tí wọ́n kí màmá rẹ̀ kú ewu ọmọ. Ọjọ́ ọ̀hún ló wọlé adúpẹ́ lọ́wọ́ ọba ńlá tó tún dá ayé rọ, ọba mi àná, ọba mi òní tó dá ọ sí tójó ọdún tuntun. Gbéra nílẹ̀ kó di ìdè ọmọ lágùnjù. O ò sì bí mi pé ta ló ń wá bí. Wọ́n gbọ́ àwọn ẹbí aláyọ̀ náà gbé wá bí lónìí. Ìyá àti bàbá àtàwọn ẹ̀gbọ́n olóríire gbogbo Ọlágùnjù fámìlì náà ní ìmọ̀ kí ọ̀bí ológun ẹrú, wọ́n ní ìmọ̀ kí ọ̀bí ọlọ́gbọ́n ìwọ̀fà, wọ́n ní okú ọdún okú ìyèdùn orí àtótó àìrèrè gbogbo mùtúmùwà. Ènìyàn tí ń lọ sóko, ènìyàn tí ń lọ sódò, ẹ dákun ẹ wá bá wa kí ẹni bí ẹni. The military officer tí ń ṣọjọ́ òbí lónìí o. Lieutenant mo dúpẹ́ comfort ọmọlágunjù ní ṣọjọ́ òbí ọjà rẹ wá bá wa kí. Torí ẹbí aláyọ̀ ní kí ọ dáadáa. Wọ́n ní kí ọ tẹ̀gùntògùn kí n kí ọ tẹ̀ṣọ́. Wọ́n ní àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí ìtowótọmọ. Ìyá rẹ̀ ní oṣọdún ọdún èyí ohun ni wọ́n pé wá tún ṣe tẹ̀mí ìtowótọmọ. Bàbá ní òkú ọdún, wọ́n pé igba ọdún tó rí yẹn ọdún kan ló mọ̀ jẹ́. Gbogbo àwọn ẹ̀gbọ́n olóríire wọ́n ní bọ́dún bá dé pèrègùn amáwọ̀ tuntun wálé ayé. Wọ́n lọ́dún wánidé kọ́mọbì mọ́ bóyá tẹ. Wọ́n ní wàá ṣọdún owó, wàá ṣọdún ọmọ, wàá ṣọdún àìkú tí ṣe balẹ̀ ọwọ́ lágbára Ọlọ́run bá. Gbogbo Ọlágùnjù fámìlì wọ́n ní wàá gbó bí olúgbogbo ti gbó, wàá gbó bí olúgbogbo ti rí gbò, wàá wá gbó bí àwọn àgbà èyí tó fọmọ wúṣọ lọ́jọ́ sí tí wọ́n yọ tó padà dókínní. Wọ́n ní ò ní bá wọn náà já wéré. Wọ́n pé ìwọ ò ní bá wọn náà já wàrà lọ́lẹ̀ Elédùmarè ọba ní. Gbogbo Ọlágùnjù fámìlì ní kí ọ dáadáa. Wọ́n ní happy birthday to you o. Ìgbà ọdún kan ni Lieutenant o. Mo dúpẹ́ comfort ọmọlágunjù tí ń ṣọjọ́ òbí lónìí. Jámọ̀ relé bàbá tó bí ọlọ́mọ tó rán náà mọ ẹ̀fọ̀n aláyé local government níṣẹ́lé bàbá rẹ̀ nílùú Èkìtì. Mo pé jámọ̀ relé bàbá rẹ̀ gangan. Lieutenant àwọn ẹbí aláyọ̀ Ọlágùnjù wọ́n ní ìmọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Lieutenant mo dúpẹ́ comfort ọmọlágunjù mo mórí kí àwọn bàbá rẹ̀ ṣé kí n mọ̀ bá relé bàbá rẹ̀ gangan. Mo gbọ́ ọmọjogún ó sinmi ní ọ́ ní sàárè, ọmọ àgbórí olórí ṣobí, òkè níjà nímọ̀ gígùn lókè ẹ̀fọ̀n, ọmọ ẹlẹ́sẹ̀ kan àmúlákoro, Èkìtì ọmọ wá ọmọ ẹkùn. Mo kó okú ọdún okú ìyègùn ọmọ olókè méjì takọtabo lórí àríyá wọn. Mo pé ọmọ olókè mẹ́rìndínlógún. Lieutenant mo dúpẹ́ o. Comfort tí ń ṣọjọ́ òbí lónìí o. Ṣé bí wọ́n ló mú Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì kan wọ̀wọ̀ tí rí wọ́. Ilé ọmọ olóbì kan wọ̀wọ̀ tí rí wọ̀. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni. Èyí tí ó sì fẹ́ ní àwọ̀ sínú igbó ẹran burúkú àṣìwò oúnjẹ níṣẹ́lé bàbá tó bí ọlọ́mọ. Mo dúpẹ́ comfort. Àní Èkìtì kété ṣì máa bọ̀ lókè bẹ̀rù. Òkè là ń bọ́ bá wù ọ̀lú ayé pé ta lè yan tí ó bọ́ bá dójú ogun. Ǹbá tètè jí ǹbá bọ́ba rẹ̀ ló adé gbé nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Comfort Lieutenant ọmọ Ọlágùnjù ọmọ Èkìtì ni ọ́, ọmọ ọlọ́yẹ̀ mú yín,
òkè mẹ́rìndínlógún níbẹ̀ nílé àwọn bàbá tó bí ọ̀gbọ̀ngàn. Mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ níṣẹ́. Ọ̀kan là ń bọ tá gbọ́dọ̀ wòdó, ọ̀kan là ń bọ tá gbọ́dọ̀ wòdó nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọ̀kan sunkún òtútù nílé àwọn bàbá tó bí ọ, ọ̀kan yòókù òun lòdò ìṣàkúnlẹ̀ bọ nílé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ ọlọ́yẹ̀mú ni mo dúpẹ́ ọmọ ẹ̀wẹ́ ọmọ olúgbó ẹkùn, ọmọ wa ọmọ ẹkùn Èkìtì níṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣebí gbọ́gbọ́n ni mo kànlẹ̀kùn ogun níṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ ẹkùn kan tí ń gbórí ìjàgùn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bá mẹ́kùn kí n bọ ọmọ ewúrẹ́. Ta ni òun mọ̀ pé ewúrẹ́ bá nílẹ̀wù jẹkùn lọ nílé bàbá ẹ̀yìn jẹ́. Okú ọdún okú ìyèdú o. Happy birthday to you o. Mo dúpẹ́ comfort tí ń ṣọjọ́ òbí lónìí o. Happy birthday to you o. Ní Atenant tí ń ṣayẹyẹ ọjọ́ òbí lónìí. Ìgbọ̀ ọdún kan ni Elédùmarè wá níjó òfin tọdún èyí ṣàṣe mọ́. Mo kí ọ togun mo kí ọ tẹ̀ṣọ́ mo kí ọ bí ológun ẹrù lónìí o. Àṣeyí ìṣàmọ́dún o.